Yeah, we're bringing the world closer to your doorstep. Koikimedia, we're bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. Koikimedia. Gbígbédè lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. They never sabi wetin we carry for her, but e dey move closer before dem go sabi. I said they never know wetin we carry for body. But e dey move closer before dem go sabi. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, ìlẹ̀hún ló ló lajú. Ẹyẹ tó lórí kodò bí àdán ọ̀pẹ̀jẹ̀ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa, ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbó Odùduwà ga. Odùduwà kò bá lè gbé wá. Ọmọ Odùduwà ṣe gírí, ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀, ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí, ká wálé gba ògo ilẹ̀ wa, ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé, ká lè gbàdé adé adúláwọ̀, àwa ni mọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Ọmọ Odùduwà ni wá. Koikimedia, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó gbójú owó tí wọ́n mọ̀ ní. Kásá ẹgbẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ. Ètò tó gbójú owó tí wọ́n mọ̀ ní. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó gbójú owó tí wọ́n mọ̀ ní. News and sports ẹ máa rí gbọ́. Ètò tó gbójú owó tí wọ́n mọ̀ ní. Ọmọ Ìjẹ̀bú aláyọ̀ mi ló ní kí n máa ké tantan. Koikimedia ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o, máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú ẹlẹ́rẹ̀ mi, ṣẹ́yìn ló máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé mádémádé, ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ o. Igbó máa wọ̀ gájójì ò gbọ́dọ̀ wọ, àjòjì tó bá wọ bẹ̀ á bẹ̀rẹ̀ ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó kóyìnbó tó dé, ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koikimedia sáwa ní bàbá.
pèrègèdè. Koikimedia, àwọn ni bàbá. Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o. Koikimedia, àwọn ni bàbá. A tún jà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koikimedia, àwọn ni bàbá. Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn. Koikimedia, àwọn ni bàbá. Ikú tí ó ṣe bí lébi òsì, àdìmú bàbá yọ. Koikimedia, àwọn ni bàbá. We bring you work closer to your doorstep. Koikimedia, àwọn ni bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó kàn ní oko lára ni. Koikimedia, àwọn ni bàbá. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Koikimedia, àwọn ni bàbá. Gbogbo ayé ẹ gbọ́, àwa ni bàbá o. Koikimedia, àwọn ni bàbá. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà yín wá o. Koikimedia, àwọn ni bàbá. Odùduwà la gbé dání, òtítọ́ la gbé dání. Koikimedia, àwọn ni bàbá. A kì í sọ̀dálẹ̀, a kì í sódìkẹta. Koikimedia, àwọn ni bàbá. A dúró tán, a tún pèrègèdè. Koikimedia, àwọn ni bàbá. Koikimedia, we bring you work closer to your doorstep. Àwọn ni bàbá. Koikimedia is around. To give us latest. Ah, is around To o. give us latest. Ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀. Ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀. Ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. Koikimedia is around. To give us latest. Koikimedia. Koikimedia. So, good morning, ẹ káàárọ̀, kú ojúmọ́, a kú òní ọjọ́ ajé, kí Olódùmarè kó jẹ́ kí ẹnu máa gùn láti ṣe púpọ̀ rẹ̀ láṣẹ Olódùmarè. Òní ọjọ́ kọkànlá oṣù kẹta ọdún 2024. Òní ni ààwẹ̀ Ramadan bẹ̀rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí ẹ̀mí wa tó jẹ́ ká rí. Fún àwọn tí wọn ò dẹ̀ ní àǹfààní láti rí náà, kí Ọlọ́run kó bá wa dúró ti àwọn ìdílé wọn, especially comrade wa kan tí a lose, kí Ọlọ́run bá wa dúró ti àwọn ìdílé wọn. Ẹ káàárọ̀, a rọ̀ wá, a bẹ̀ wá, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣe ìtọrẹ àánú fún àwọn èèyàn tí ebi ń pa, because ní Nàìjíríà ebi ń pa àwọn èèyàn. Ní time Ramadan tá wà yìí, ẹ jẹ́ ká má tábà wá ká, ẹ jẹ́ ká ṣe fún àwọn èèyàn tí àwọn tó bá dé lágbára láti gbàwẹ̀ náà, ẹ jẹ́ ká má dààmú ara wa jù. So bó ṣe lọ nìyẹn. So láìpẹ́ alákòókò púpọ̀ lónìí, a lọ lórí news review lónìí tó jẹ́ ọjọ́ kọkànlá oṣù kẹta ọdún 2024. Ẹ máa bá wa ká lọ lẹ́ẹ̀kan sí Koikimedia. Òun náà ni ó dé wájú lónìí ọjọ́ ajé, kí ajé kó fi lé wa ṣe gbùgbé ni o. Ọ̀rọ̀ ìṣòro ká wọlé lọ bẹ́ẹ̀ sórí ètò. Lónìí tó jẹ́ ọjọ́ ajé, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sórí Punch newspaper. Continue to support us on our platform. Thank you very much for your support. 13 hospitalized after turbulence on New Zealand bound flights. Àwọn 13 ni wọ́n ti gbé lọ sí hospital nígbà tí wàhálà ṣẹlẹ̀ lórí flight kan ní New Zealand tí ó ń lọ sí New Zealand. Kọ́lọ́run fún wa, kọ́lọ́run mú wọn lára dá. Falana wants justice for 7 killed in customs office stampede. Ìgbàlá mọ̀ pé àwọn méje kan ni wọ́n ní pé wọ́n jẹ́ Ọlọ́run nípè níjọ́ tí wọ́n pín ráìsì ní iye báyìí ní custom office kan ní Ìgbèkó. According to the news coming up today, Fẹ́mi Falana san wọ́n ní pé ó gbọ́dọ̀ compensate family àwọn tí wọ́n sọ ẹ̀mí wọn nù níjọ́ náà lọ́hùn. And you should all know that this was caused by the rising cost of living in Nigeria due to the economic reform of the administration of Bola Tinubu
who is the president of Nigeria. So lánàá ó ti sọ pé kí wọ́n release àwọn nǹkan tó bá ti seize kọ́ release ẹ̀ fún àwọn tó ní, ṣùgbọ́n on one condition ni pé àwọn nǹkan tí wọ́n ní pé kọ́ release yẹ ò gbọ́dọ̀ ta jáde ní Nàìjíríà náà nìkan ti ta, Nigerian market náà ni wọ́n gbọ́dọ̀ ta. No ransom demand on abducted Borno women 9 returned. Àwọn tí wọ́n jí lọ ní Borno state wọ́n ní pé wọ́n gba ransom fún wọn, wọ́n ti padà wálé, ṣùgbọ́n kì í ṣe ogun wọn láti padà wálé. Lagos woman jumps into river from moving boat. Ẹ jẹ́ ká ka ilé ká mọ ohun tó fà á tí ó ṣe fò sínú odò láti inú bóòtì, láti inú ọkọ̀ ojú omi. Wọ́n ní arábìnrin kan ti fò sínú odò ní ìlú Èkó. Sorry for delaying the handle the one. So any time to my road on, you can see the other platform. I mean the other headline. Nigeria lost 16,000 doctors in 5 years. Minister Bisobe. Only Nigeria 16,000 doctors. Ẹgbẹ̀rún lọ́nà báwo ṣe máa sọ Yorùbá yẹn náà, ẹgbẹ̀rún lọ́nà mẹ́rìndínlógún Ọlọ́run ṣàánú gbogbo ẹni tí wọ́n sọ Yorùbá nù báyìí, Ọlọ́run ṣàánú báyìí onílù yìí. 16,000 doctors àwọn ni wọ́n jápa kúrò ní ìlú Nàìjíríà ní ọdún 5. Mínísítà kan ló sọ bẹ́ẹ̀, Minister of Health ní Nàìjíríà. Ok, ẹ jẹ́ ká continue lórí Vanguard newspaper. Àfẹ́gbẹ́ alákòókò pọ̀ ẹ̀ sá máa go through àwọn article here, but let's just give you the headlines and next time máa ka the same thing tarí bẹ́ẹ̀ náà ló wà bíi ni pé Fálànà ní pé kí wọ́n compensate àwọn tí wọ́n kú ní custom office níjọ́ tí wọ́n pín rice. King Charles III says he will serve to best of ability after cancer diagnosis. Wọ́n ní pé King Charles ní òun máa serve sẹ́ẹ̀ ní pé kò sí kankan so ohun tó sọ nìyẹn. Bandits move children like head of cows. Student kan ti escape ní Kaduna State. Okay, ó sọ bóun ṣe escape ní pé wọ́n kó àwọn lọ bíi pé wọ́n kó àwọn bí wọ́n ń da àwọn màálù lọ báwọn Fúlàní yẹn ṣe máa àwọn Fúlàní náà lọ pé ṣàwọn iṣẹ́ náà tẹ́lẹ̀ náà, so kò sí nǹkan tó jẹ́ tuntun tá ìgbọ̀rí lórí ẹ̀. So let's continue with the latest news of Vanguard newspaper. Ẹgbẹ́tókun assures Nigerians on security, urges Muslims to embrace peace. Peace nínú wọn gà ló máa bá yín ṣe o, bá ṣe ìrìnà rẹ̀. Okay, let's go to the next headline. If federal government fails to secure farmers, if federal government fails to secure farmers, food prices will remain high. Àwọn ẹgbẹ́ kan ló sọ yẹ, wọ́n ní kí federal government ò bá secure àwọn àgbẹ̀, oúnjẹ máa wọ́n lọ náà ni o. Àwọn ẹgbẹ́ FACAN ló sọ bẹ́ẹ̀. Governors of the 36 states under the aegis of the Nigerian Governors Forum (NGF) have said that they were on top of the situation to address issues of food crisis, economic hardship, and hunger in the country, introducing different strategies and measures. The governors said they are taking several proactive steps to counter the present food crisis, as well as the inherent
economic hardships. In a report by the acting head of media NGF, Halima Saliu Ahmed, in Abuja yesterday, NGF said governors were committed to ending the pain and suffering of citizens in the land. Recall that President Bola Tinubu had met with the state governors at the council chambers of Aso Rock Villa, Abuja in February, where issues of hike in food prices, economic hardships, and others were discussed with a view to providing solutions. According to the report of the NGF, Kwara State Governor and Chairman of the NGF, Abdulrahman Abdulrazak, in collaboration with Governors Hagbu Kefas of Taraba State, Lucky Aiyedatiwa of Ondo State, and Ahmed Ododo of Kogi State, pushed for increased crop production through the Federal Ministry of Agriculture to address food shortage. Federal Minister of Agriculture, kí ló ń ṣe ní Nàìjíríà? Empty position lọ́kàn gbó. The report said in Akwa Ibom State, the government is planning to establish an agency which will buy food items in bulk and then sell them at cheap prices to the residents. Ṣé price control wà Nàìjíríà? Gbogbo àwọn order tí ó kì í lo àwọn food order. Towards this end, the Akwa Ibom State Governor Umo Heno has forwarded to the House of Assembly a bill for establishment of the agency. Quoting the spokesman of the Akwa Ibom State Governor, Ekerete Hudo, the report said Governor Heno appealed to residents to be patient while promising to sign the bill into law when passed by the Assembly. Let's continue on People's Gazette. That's all on the Vanguard newspaper. Let's go on People's Gazette without taking too much of our time. Housewives in FCT lament naira depreciation, soaring prices of food items. Oye máa ń ṣẹlẹ̀ náà nìyẹn, so let's go. Let's continue. Woman jumps out of moving boat into Lagos Lagoon. I try láti kárí ẹlẹ́ẹ̀kan ṣùgbọ́n kò load bọ̀ ó ti padà load ní báyìí sí. A woman who boarded a boat from Igodo in Lagos State to Ogun has allegedly jumped into the river from the moving boat, police said. The police public relations officer, SP Benjamin Udenyi, who confirmed the incident on Sunday, said that rescue teams were already searching for the woman. Mr. Hundeyin said that one Razak reported the case to the Igodo Police Division on Sunday at about 8 a.m. According to Razak, at about 10 p.m. on Saturday, one Folashade Nimotalai of a yet-to-be-known address boarded a boat from their Isuti Road, Igodo in Lagos, going to Totowu in Ogun. There were 12 passengers on the boat. On board, suddenly, the woman removed the life jacket she was wearing and jumped into the river. She left behind one nylon bag containing a bottle of sniper. Let's go. She left behind one nylon bag containing a bottle of sniper, Alimo Short General Hospital cards, and some drugs. The spokesperson quoted Razak as saying in his report. Mr. Hundeyin said that the scene of the incident was visited immediately by detectives from the division. He said a search party has been contacted to recover the corpse, while investigation is ongoing as they make efforts to contact the family. Kọ́ bá máa bọ̀ wọ́n máa padà rí pé hardship ló fà tí ìyá yẹn fi fò sínú omi odò. Let's go on Associated Press World Newspaper. So bó ṣe ń lọ nìyẹn ní Nàìjíríà, wọ́n ní ìyá kan ti fò sínú omi ní ìlú Èkó ní Ìgàndò ìgbà tó ń lọ sí Totowu ní Ogun State. Àmọ̀kọ́ tó sì fa owó náà ṣe investigate lọ́wọ́ ṣùgbọ́n wọ́n sì fẹ́ contact àwọn family ẹ̀. Wọ́n ní sniper ni wọ́n bá nínú line tó gbé dání ṣùgbọ́n kò padà mú sniper òun kọ́ fò sínú omi, ó yọ life jacket ó dẹ̀ fò sínú omi. This is not the best option. Fighting
and dying as a hero is better than dying as a coward. So that is what we're going to say concerning that. But what you are going to do, so you can only say fight for your right, because you have the right to protest, you have the right to fight for it. It is your human right. So that is what I can say for that. Let's go on Reuters News Agency. So I think we are going to end the broadcast from here because we don't want to waste too much time. Once again, 11th of March 2024, Aku Ramadan Kareem. And we actually put a shade marry. Whatever way you can make for Nigeria, I will just tell you that you will be wasting your time to be praying for Nigeria. Pray for yourself, pray for your family, pray for your region, pray for your land, pray for your land, pray for your region. Don't pray for Nigeria. If you pray for Nigeria, you are just deceiving yourself. That's what I can say on that. So this Ramadan, you can only use it to pray for peace for your region. If you pray for Nigeria, Nigeria is already compromised, and the prayer will just be futile, I come and so, and God is not wicked, so we can call him wicked. I will contact what will be, but okay, so that's all for now. I think we can't go more than this today. Okay, we can't go more than this today. Thank you. Let's go to Daily Trust newspaper before we end this broadcast. We are very sorry we can't go. And this is a test transmission, please. We are very sorry. We are only testing this program for now. And continue to support us on our platform. We really need your support. Thank you very much. Koikimedia bringing the world closer to your doorstep. Thank you. 3 killed in communal clash in Cross River State. Speak truth to power, Boni tells religious leaders. Seven injured as explosion rocks Ogun State. What could have happened in Ogun State? Let's go through the article. We're very sorry for the 7 injured as explosion rocks Ogun. Where in Ogun? Ogijo area of Shagamu. At least 7 persons were reportedly injured as a gas explosion on Sunday rocked a steel company in Ogijo area of Shagamu local government of Ogun State. It was learned that the entire line in the production of the company was affected by the explosion. Àwọn àjì tó kọ́ máa ń pọ́pọ́ káàkiri yìí. Seven persons were injured in Ogun State, around Shagamu area, after a gas exploded at a steel company in Ogijo area of the Shagamu local government. Ní glitch lórí ní kíní ọ̀gbẹ́ sọ̀rọ̀. So I think we can't go more than that for now. So we can't go more than that.
So we are very sorry we can't go more than that on today's newspaper review. This is a test transmission. Bear with us. So thank you. So concerning Yoruba Nation struggle, please we urge you all to keep in mind that that is the only lasting solution to the problem, to the woes of Nigeria. You know, Nigeria is passing through a very, very hard time, and it's not ending, it's never ending. After this government and the next government comes also, they will also blame the last government, and that's how they do. And they won't even arrest the last government, they won't arrest the leader of the last government because the leader already have power. So this is how we want to be continue. So we can't go more than that. So, but let's just have in mind that the lasting solution for Nigeria is dissolution, peaceful disintegration. So that is all we can say for now, and we'll continue to talk about it until when that time comes when we will fight for the end of Nigeria. You know, and we all witness it. So come on, keep Onua alive. Come on, keep you alive. So once again, Ramadan Kareem to our Muslim brothers and sisters. This platform is not a religion extremist platform. This is not a religious extremist platform. We extend our greetings to the Muslim brothers and sisters. So Ọlọ́run á jẹ́ kí ẹnu wa rí púpọ̀ ẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ ṣe ìtọ́rẹ àánú fáwọn tó bá lè ṣe fún ìtagbára yìí bá ka ẹ ṣe ẹ ní láti máa lọ sponsor rédíò àti tẹlifíṣàn station pé kọ́ máa kírun sàárì pé àsìkò sàárì tó kọ́ máa kírun ẹ ní láti máa sponsor àwọn ẹ̀fọ́ náà. Oúnjẹ làwọn èèyàn need. Ẹni tó bá fẹ́ jí ní sàárì ó máa set alarm sí fóònù ẹ̀ ní tó bá set alarm á gbé àgbésẹ́ ìgbẹ́ ni. So àsìkò sàárì kò yẹ ò jẹ́ any problem. So we don't need to sponsor any radio and television station to come and be telling you sàárì sí tó. Give people food. Ẹ donate oúnjẹ fáwọn èèyàn kó jẹun kó wà okay ní time tá wà yìí. We are in a very, very hard time. So kọ́lọ́run jẹ́ kí àlàáfíà jọba nílẹ̀ Yorùbá, kí Ọlọ́run dẹ̀ fún wa ní òmìnira tó dáa, òmìnira wa tó máa last wa jẹ́ pé àwa gan máa mọ̀ pé òmìnira gangan rèé, kò ń ṣe omi ìnira tí àwọn eléyìí ń fún wa tọ́nà àwọn fún wa láti jọjọ́ tí can pass through hard time yìí. So kọ́lọ́run kó dá ẹnu wa sí, kó sì jẹ́ kí a ní àlàáfíà lẹ́ẹ̀kan sí. So we can go on this on this news review, and we'll be playing Yoruba Nation anthem without wasting too much time. So once again, continue to support us on Koikimedia. So bear in mind that this is a test transmission. Thank you very much. We appreciate you.
So we are very sorry for the delay. Thank you very much. Please, we are having this glitch and this is a test transmission, so we're very sorry. This is a test transmission. We're only having a delay on the system, this thing. So we are sorry. Seems we're having a glitch again, yet again. So without wasting too much time, we'll be playing the Yoruba Nation Anthem and end this broadcast immediately. So, Eshe, thank you very much for joining us on the program. So, our name is Jubai Loluni, 11th of March 2024, Àkú Ramadan, kí Ọlọ́run Elédùmarè lẹ́ẹ̀kan sí kí ó jẹ́ kí ẹ̀mí wa rẹ́ púpọ̀ rẹ̀. Gbogbo àwọn tí a sì ti sọnù nínú ọdún yìí, kí Ọlọ́run bá dúró ti àwọn ìdílé wọn. God give the family the fortress to get it lost and àní rí ikú kọ̀ọ̀kan mọ́ láṣẹ Èdùmàrè, kí a máa lé sí ni àní máa dínkù sí mọ́ láṣẹ Èdùmàrè. Ṣùgbọ́n yẹ ká máa ṣe dáadáa nílé ayé. Yoruba Nation no going back. This platform is self-determination platform, and we are trying our best in the way we can do it, and we need your support. Once again, you can go through our support account. You can also support us there, and you can go through our website also and check information. And if you have questions, you can go directly and contact our boss, Mr. OLAYOMI KOIKI, the CEO of Koikimedia Limited. Thank you very much once again. 11th of March 2024, newspaper review, Koikimedia. So máa gbọ́ background noise, background music máa fi end the broadcast. And we fight for the end of Nigeria. And we all witness it.
Hi Collins and all my friends in Africa. I just wanted to say a few quick words about the situation in Nigeria, specifically the birth of the new Yoruba nation. And personally, I have to say that I am very excited. I personally expect great things from Yoruba nation. I know that what the Nigerian government. Hi Collins and all my friends. I know that what the Nigerian government has been doing is not all right, you know, not good measures against the people, and the people will win and have the final say, and Yoruba nation will be a reality soon. There is no doubt about it. I know this because I heard the music. It's Yoruba song. I know that what the Nigerian government has been doing is not all right, you know, not good measures against the people, and the people will win and have the final say, and Yoruba nation will be a reality soon. There is no doubt about it. Owó bàbá Dání kẹ́kọ̀ọ́ tún ìgbòho.